Akínọlá Ọlámídé ọmọọba tó ń jẹ́ Abíóyè ó tún ti dé lónìí pẹ̀lú ohun mìíràn lọ́tùn-ún-lọ́tùn náà ni tẹ́ ẹ bá ti rí mi. Kí ni ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí? Òun náà ni ìtẹ̀síwájú nípa àṣà ìgbéyàwó tí à ń bá bọ̀, ìgbéyàwó ìbílẹ̀ tàbí ká sọ pé ìgbéyàwó ní ilẹ̀ Yorùbá. A ti jẹ́ kó yé wa ọ̀kan-ò-jọ̀kan àṣà tí Yorùbá ní. Bákan náà a ti pabìùn, a sì yàbìdun nípa èyí tí a pè ní àṣà ogun jíjà. A ti bẹ̀rẹ̀ àlàyé nípa àṣà ìgbéyàwó, bẹ̀rẹ̀ látorí ìfojúsóde, alárinà, ìtọrọ, ìsíhùn tàbí ìjọ́hen, àna ṣíṣe, ìdána àti bẹ́ẹ̀ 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 lọ. A ti bá a títí dórí ayẹyẹ ìgbéyàwó. A mú jẹ́ kó yé wa wípé a ó tẹ̀síwájú níwọ̀n ìgbà tí a ti ṣayẹyẹ ìgbéyàwó tán. Mo jẹ́ kó yé wa pé ohun kan wà tí ó ṣe pàtàkì ní èyí tí ó máa ń ṣẹlẹ̀ ìyẹn ní ọjọ́ ìgbéyàwó. Mo sọ pé ohun pàtàkì kan wà tí ó máa ń ṣẹlẹ̀ ní alẹ́ ìgbéyàwó, àwọn kan máa pè ní alẹ́ rẹpẹ. Nígbà tí ọkọ àti ìyàwó tí a ti ṣe ayẹyẹ fún wọn, tí onílé ti gba ilé rẹ̀ lọ, mo jẹ́ kó yé wa nígbà yẹn wípé ní ilẹ̀ Yorùbá, ọkọ àti ìyàwó nìkan kọ́ ni wọ́n ń fẹ́ ara wọn. Ìgbéyàwó ní ilẹ̀ Yorùbá jẹ́ àjọṣepọ̀ láàrin ẹbí kìíní àti ẹbí kejì, ẹbí ọkọ àti ẹbí ìyàwó tán. A ti wá ṣe ayẹyẹ ìgbéyàwó, wẹ̀jẹwẹ̀mu, ó ti wá ó sì ti lọ. Ní ilẹ̀ Yorùbá, ìyàwó kì í bá ọkọ lọlé ní ojú ẹsẹ̀ tí wọ́n bá parí ayẹyẹ náà. Ó di bí ọwọ́ àṣálẹ́ nígbà tójú bá ń pọ́n fírí. Àwọn ọmọkùnrin, ọmọbìnrin ilé ni wọ́n ó mú ìyàwó lọ sí ilé ọkọ. Mo sì lè fún wa pé a ó ṣàlàyé nípa àṣà ìbálé gbígbà ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n kí ó tó kan ohun kan náà tó wà tó ṣe pàtàkì tá a ní láti ṣàkíyèsí, bó tilẹ̀ jẹ́ pé kò wọ́pọ̀ mọ́ láyé òde òní, ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó ìbílẹ̀ Yorùbá, ó ṣe pàtàkì láti mẹ́nu bà á. Òun náà ni wípé nígbà tí wọ́n bá mú ìyàwó dé ẹnu ọ̀nà ilé, ìyẹn ẹnu ọ̀nà ilé ọkọ rẹ̀, wọ́n ó bu omi ṣan ìyàwó ní ẹsẹ̀ méjèèjì, wọ́n ò ní kó pa ẹsẹ̀ rẹ̀ pọ̀, kó bọ́ bàtà kalẹ̀, wọ́n wá bu omi sin ẹsẹ̀ rẹ̀ méjèèjì. Ìgbàgbọ́ Yorùbá nípa èyí ni wípé òṣì, ìdààmú tàbí ohun ibi kankan yòówù tí ó lè mọ bá ìyàwó bọ̀ wá, pé àwọn ti ṣàn dànù ní ẹnu ọ̀nà nìyẹn. Ohun mìíràn tí a tún ní láti ṣàkíyèsí ni wípé kí ó tó di àkókò náà, wọ́n ó ti wá igbá kan kalẹ̀. Igbá yìí ni wọ́n ó da ojú rẹ̀ délẹ̀ ní ẹnu ọ̀nà àbáwọlé tí ìyàwó fẹ́ wọ̀. Igbá yìí tí wọ́n bá ti dájú rẹ̀ délẹ̀, wọ́n ó ní kí ìyàwó kó fi ẹsẹ̀ òsì rẹ̀ kí ó fi tẹ̀ ẹ́. Tó bá ti tẹ igbá yìí máa fọ́ sí kéékèèké tí ó pọ̀ gan-an. Wọ́n gbàgbọ́ wípé bí igbá yìí bá ṣe fọ́ púpọ̀ sí, bẹ́ẹ̀ náà ni ọmọ tí ìyàwó yóò bí, bẹ́ẹ̀ náà ni yóò ṣe pọ̀. Kí a má gbàgbé wípé lára ìdí pàtàkì tí ìran Yorùbá fi ń ṣe ìgbéyàwó, òun náà ni nítorí ọmọ bíbí. Mo sì gbà ládùúrà lónìí pé gbogbo ẹni tó ń sunkún àìríbí, gbogbo ẹni tó ń sunkún àìrípọ̀n, Ọlọ́run ọba mi yóò gbọ́ àdúrà wọn, yóò ṣe oṣù yìí ní oṣù àkọ́kà fún wọn. Mo gbà ládùúrà yìí pé láti òní lọ ẹ ò ní fọwọ́ oṣù ní ògiri gbígbẹ mọ́. Èdùmàrè yóò ṣe ẹ̀yin, yóò ṣe báńtálẹ́ fún gbogbo àwọn tí wọ́n wà ní irú ipò bẹ́ẹ̀. Ṣáájú àkókò yìí, ọkọ ìyàwó kò ní sí nínú yàrá tí wọ́n ó mú ìyàwó wọ̀, yóò ti wà ní òde. Ó ní ìtàn kan tí ó mú kí èyí kí wọ́n máa ṣẹlẹ̀ mọ́. A ó máa gbé e yẹ̀wò tó bá di ọjọ́ míì. Wọ́n wá mú ìyàwó wọ inú yàrá tí ọkọ tí òun àtọkọ rẹ̀ tí wọ́n máa sùn. Wọ́n mú ìyàwó wọ ibi ibẹ̀. Ibẹ̀ ni ìyàwó yóò wà. Àwọn tí wọ́n mú ìyàwó wá yìí, wọ́n wà ní ìta, wọ́n máa ṣe oríṣiríṣi eré, máa kọ oríṣiríṣi orin ìdárayá. Wọn ò tí ì ní lọ sí ilé wọn. Wọ́n máa ṣe wẹ̀jẹwẹ̀mu. Àwọn tí ó mu ọtí ni, àwọn tí ó mu ẹmu àti ohun ìpanu míì ni wọ́n fi wà níta. Fún ìgbà àkọ́kọ́, ọkọ ìyàwó yóò wọ yàrá tọ ìyàwó rẹ̀ lọ, ṣùgbọ́n ṣáájú àkókò náà wọ́n ó ti wá igbánigi kékeré kan bí èyí tí a lè júwe bí ahá, èyí tí wọ́n fi ń mu ẹmu. Òwú funfun ni yóò wà ńbẹ̀, òwú ètùtù, tàbí nígbà mìíràn tí kò bá sí òwú, wọn a máa lo aṣọ funfun léyìí tí àwọn olóyìnbó pè ní white handkerchief, yóò wà nínú igbá náà. Nígbà tí ọkọ ìyàwó bá wọlé tọ ìyàwó rẹ̀ fún ìgbà àkọ́kọ́, nígbà tí wọ́n bá jọ ní àjọṣepọ̀ tí wọ́n ṣeré lọ́kọ-láya, ohun tí wọ́n ń retí ni wípé nígbà tí ọkùnrin yìí bá já ìbálé ọmọbìnrin náà, ó di dandan kí ẹ̀jẹ̀ kó jáde. Ẹ̀jẹ̀ yìí ni yóò wá fi yálà òwú ètùtù tí ó mú wà nínú igbá náà ni yóò fi nù, tàbí
aṣọ funfun pélébé tí mo sọ lẹ́ẹ̀kan tí mo ní wọ́n pè ní handkerchief láti fi nu irú ẹ̀jẹ̀ bẹ́ẹ̀. Tó bá ti nù ú, yóò gbé sínú igbá náà pẹ̀lú ìwúrí, pẹ̀lú orí yíyá ni yóò fi padà síta. Nígbà tó bá dé ẹnu ọ̀nà, yóò wá gbé igbá yìí, yóò gbé síwájú gẹngẹ tó jẹ́ pé gbogbo àwọn ènìyàn ni wọ́n ó rí i. Nígbà tó bá tí ọkọ ìyàwó bá jáde yìí, ohun yòówù tí wọ́n lè máa sí lọ́wọ́, gbogbo wọn ni wọ́n ó dákẹ́ fẹ́m, nítorí pé ó jẹ́ àkókò ìpàkíyèsí. Ọkọ ìyàwó yìí tó bá yẹ kó bá ìyàwó rẹ̀ nílé, yóò wá dúró, yóò gara gan, yóò gbé igbá náà gẹ́gẹ́ bí mo ṣe sọ, yóò fi ọwọ́ kejì yóò fi sí ọmọrí igbá yìí. Tí ó bá ti sí, yóò wá mú òwú tó wà nínú rẹ̀ tàbí aṣọ pélébé funfun tí ó ti fi yí ẹ̀jẹ̀ ìbálé nínú ilé. Ní gẹ́gẹ́ tó bá ti tọwọ́ bọ̀ ọ́, ọkàn àwọn ilé ìyàwó yóò máa lù kìkìkì, bẹ́ẹ̀ ni ọkàn àwọn ilé ọkọ náà kò ní balẹ̀, torí pé wọn ò mọ ohun tí ọkọ ìyàwó tí ó bá jáde. Nígbà tí ó bá mú áǹkì yìí tàbí òwú náà tó bá mú jáde tó nà án sókè, nígbà tí wọ́n bá rí àpẹẹrẹ ẹ̀jẹ̀ lára rẹ̀, yóò jẹ́ ohun ayọ̀. Gbogbo àwọn èèyàn wọn ò hó hèè fún ayọ̀. Àríyá mìíràn ó tún bẹ̀rẹ̀ nírú àkókò náà, torí pé wọ́n gbàgbọ́ pé irú ọmọ bẹ́ẹ̀ ó dúró gbẹ̀kọ́, kò sì dójú ti ìdílé àwọn ni. Kò wá tán síbẹ̀. Tó bá wá di òwúrọ̀ kùtùkùtù ọjọ́ kejì, àwọn ìdílé ọkọ ìyàwó wọn ó wá di ẹrù láti lọ fi dúpẹ́ nílé ìdílé ìyàwó. Àwọn tí wọ́n ó dì náà ni bí apẹ̀rẹ̀ aṣọ léyìí tó kún ṣọ́ṣọ́, páálí ìsáná tí ọmọ ìsáná rẹ̀ kún dáadáa. Bákan náà wọn ó rọ akèrègbè ẹmu tí yóò kún dẹnu tí yóò mọ ru bàlà. Bákan náà iṣu tí wọ́n dì sínú apẹ̀rẹ̀ tí ó kún dáadáa, wọn ó gbé lọ sí ìdílé ìyàwó láti lọ fi dúpẹ́ wípé ọmọ yín tẹ́ ẹ fún wa o, odidi ni àbá bí èyí ò ti ṣe lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nídàkejì ni, jẹ́ pé ìyàwó yìí ti ṣe tàbí ọmọbìnrin yìí ti ṣe ìṣekúṣe ṣáájú irú àkókò náà, ohun ìtìjú ni. Nígbà tí ọkọ ìyàwó tó bá wọlé tọ̀ fún ìgbà àkọ́kọ́, tí ó jẹ́ wípé bí ó ṣe wọlé náà ni, kò sí pé à ń ṣílẹ̀kùn àbí à ń ṣí àgánándì, mo rò pé ó ti yé wa bẹ́ẹ̀. Yóò wá sẹ́nu ọ̀nà bákan náà, ṣùgbọ́n pẹ̀lú ìbànújẹ́. Yóò gbé igbá náà sókè gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, yóò ṣí i. Bóyá aṣọ pélébé funfun ni ó wà nínú rẹ̀ tàbí òwú funfun tí mo sọ lẹ́ẹ̀kan, yóò mú, yóò wá nà án sókè fún gbogbo èèyàn wípé sí ẹ ti rí, kò sí àpẹẹrẹ ẹ̀jẹ̀ kankan ní ara rẹ̀. Àwọn tí wọ́n tẹ̀lé ìyàwó wá, tí wọ́n wà ní gbàgede tí wọ́n ń ṣe fàájì, lójú ẹsẹ̀ ìbànújẹ́ yóò borí ọkàn wọn, nítorí pé ọmọ náà ti dojú di ti ìdílé wọn. Níjọ́ kejì bákan náà, wọn kò ní ṣaláì gbé ẹ̀bùn ránṣẹ́ sí ilé ọmọbìnrin ìyún ìyàwó. Wọn ó wá bí apẹ̀rẹ̀ tó ti já nídìí. Bákan náà ẹmu tí kò dé ìlàjì akèrèǹgbè. Páálí ìsáná bákan náà tí ọmọ ìsáná bíi 5, 6, 7 péré tó wà ní inú rẹ̀. Nígbà tí wọ́n bá ti fèyí pàrokò sí àwọn ilé ìyàwó tí wọ́n bá ti rí, ó ti túmọ̀ sí wípé ajáde apẹ̀rẹ̀ ni ọmọ tí ẹ fún wa kò dúró gba ẹ̀kọ́ rárá. Tí a bá wò ó, láti lè mú kí àṣà yìí kí ó rinlẹ̀ dáadáa, ó jẹ́ kí àwọn ọmọbìnrin kí wọ́n pa ara wọn mọ́ ní ayé àtijọ́. Kò dàbí ayé òde òní tó jẹ́ wípé ìbálé ọmọbìnrin ó ti di ẹ̀bùn ọjọ́ ìbí rẹ̀ fún olólùfẹ́ rẹ̀. Ìbálé ọmọbìnrin ó ti di ohun tí kò sí fi yangàn mọ́ láwùjọ ní òde òní. Bí èyí ò ti ṣe lọ́nu lẹ́yìn ayẹyẹ ìgbéyàwó, bí ètò ìbálé ṣíṣe bí ó tún ṣe rí nù ní ilẹ̀ Yorùbá. Ibi tá ti gé péréte mọ́nu fún tòní. Akínọlá Ọlámídé lèmi ń jẹ́, bàbá mi ní jẹ́ Abíóyè. Ẹ subscribe sí YouTube channel mi, Ọlámídé Ọlábàtà. Ó dá mi lójú wípé ẹ ò ní bá ìjákulẹ̀ pàdé. Tá a máa sọ̀rọ̀ nípa àṣà Yorùbá tó múnádóko, tẹ́ ẹ bá wọ channel mi, ẹ ó bá oríṣiríṣi àlàyé pàdé. Bóyá ẹ̀yin ti wá wọ̀ ó ní ohun kan tí ẹ̀yin wá ń retí tàbí tí ẹ̀yin ń wá tí kò tíì sí ìdáhùn sí irú ohun náà, ẹ pe nọ́mbà mi 08066441608. Èmi ni wọ́n gbé, a ó sì jọ ṣe àlàyé fún ara wa. Ibi tẹ́ ẹ ti ń mówó kò ní tán bẹ́ẹ̀ o. Ẹ ò ní ṣaláì ní ohun tí ó dára títí ìgbà míì tá a tún fi pàdé. Mo gbà ládùúrà pé Èdùmàrè kó dá yín sí, Èdùmàrè kó dá èmi náà sí. N ò gbàgbé ìlérí tí mo ṣe nípa ẹkún ìyàwó, orí ọ̀rọ̀ kan fún ọjọ́ míì nù. Mo jẹ́ kó yé wa wípé lálẹ́ ọjọ́ ìyàwó kọ̀la ni a máa sun ẹkún ìyàwó.
nítorí àwọn iṣẹ́ kan tí à ń pò pọ̀ lọ́wọ́ kó lè bá a dùn kí ọmọ bá a já náà ni kò tí ì jẹ́ kí a mú àlàyé nípa rẹ̀ wá. A gbìyànjú láti ṣiṣẹ́ lórí rẹ̀ ní ọjọ́ míì. A ó tẹ̀síwájú nínú fídíò tó ń bọ̀. Níwọ̀n ìgbà tá a ti sọ̀rọ̀ nípa ìbálé, ohun tó kàn náà ni kí ọmọ gbàdúrà pé kíyàwó finú ṣoyún kó fọ́ ẹ̀yìn gbọ́mọ pọ̀n. Báwo ni a ṣe ń tọ́jú oyún ní ilẹ̀ Yorùbá? A sọ̀rọ̀ nípa oyún níní àti ìtọ́jú aláboyún títí dórí àṣà ìgbẹ̀bí. Ẹ máa tẹ̀lé mi, n ò ní já yín kulẹ̀. Ọlọ́run ọba yóò wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ire o.